òní lọ́jọ́ bí rẹ happy birthday to you. Òní lọ́jọ́ bí rẹ o ọmọ Ondo egin. Ọmọ rọwọ́rọwọ́ ń jẹ́ alágbẹ̀dẹ ọmọ bẹ́nàbẹ́nà bẹ́nà ń jẹ́ alágbẹ̀dẹ ọba bẹ́nà mọ́ ọmọ alágbẹ̀dẹ ọlọ́dún mẹ́rin jẹ́ àríyíjájá ògún ní ìlọ́wọ́ Ondo bẹ́ẹ̀ lẹ́yìn òní jàjá mọ́ ìjàjá láàmọ́ ọkọ̀ níbi owó gbé sí àwọn ọmọ Ondo ọmọ amọ́là méjì sókè ṣùgbọ́n lọ́jọ́ bí ọ̀kọ́là ẹ máa ń bọ́ nínú ẹgbẹ́ lógún ọbẹ̀ ìfowópamọ́ ní ránkó mọ́ wọn lábẹ́ kùtù. Ọdọọdún nìkan tó lọ́pọ̀lọpọ̀ ọdọọdún náà bí ayẹ́sọ̀ àádọ́ta lágbo Olódùmarè ọba tí jẹ́ mi ni kọ́ ọ̀pẹ́ ní máa pẹ́ sí pẹ́ kó olówó lò gbà ayé rẹ̀ dára kó sì wọ̀n kó lò ní ẹ̀rọ bá mi. Ẹni gbogbo ọkùnrin rí lọ́nà tó ní wẹ́lẹ́ yẹ ọ̀já yẹ ni àgbà. Ìbàdí àná bèbí ẹ máa pé owó pẹ́ láàyè o owó pẹ́ láàyè o wólówólò gba káyé rẹ̀ dára káyé rẹ̀ dára wólówólò gba káyé rẹ̀ dára ọba wa ń gbọ́ kíkì yìí gbogbo ní àrùn lónìí ìyàtọ̀ ẹ bá ń kọ́ bírèdì àárín yìí mò ń bọ̀ náà mo fẹ́ kẹjẹ ń gbádùn ara mi. Bọ́ bá ń gbọ́ wẹ̀rẹ́ mi kí àdín ìbú ọjọ́ bí wọ́n ní gbogbo ayẹyẹ orí kátó wọ́n ní wọ́n tó sọ bírèdì ló ṣe tẹ̀lé ẹ má bójú kòjó ẹ má bójú kòjó mi òjòjò rẹ ní tó ń ságídí òjòjò tó lójú sọmọ Káyọ̀dé ọmọ Àjàó ní ń jẹ́ àròyé ọba lẹ́yìn olólùfẹ́ mi mọ̀ mí sí ọmọ Ògbómọ̀ṣọ́ ajílédé àyàbọ̀ Jagunjọbí ọmọ alákàtà fún ẹ